Alójẹ AKANNI we tó kẹlẹsí. Alójẹ alọmẹ kẹlẹsí. Alójẹ. Ọlọ́run àtẹni vraiment mo bo yára bó kò sọ àgbọn nígbà yẹn fi ẹ lára fẹ lómi yẹn adéwù yìí kò dé àtẹni ni mo tó bá ti ń dúró dé ṣé mi ò wúlò fẹ tó yẹn náà nìyẹn ń gbọ́n yóò sọ gẹ́gẹ́ yẹn àtẹni mo ti ń dúró dé bí. àtẹni ilẹ̀ ti ń dúró dé àmì ti dé ẹ̀yin ẹ̀ fún rí nǹkan máa ṣe ọdún ló dé gbogbo ọkùnrin ló ti ṣe ń fún ìyàwó rẹ̀ yé sílẹ̀ yín rí ṣe náà yé sẹ́ rí ṣe náà. ṣé òye mọ owó títẹ wọn kù fi ṣe kínní ni à ọdún yóò kọjá ọmọ òfin kàdún ìmọ̀ ti bẹ ni. yé sẹ́ ṣe náà yé sì ni ìyẹn ṣe náà. èmi mo lọ gbódìdó wá fún ra àbíyàn àfẹ náà ọdún yóò kọjá. ayé mi ìmọ̀ tí ojú fẹ́ nílẹ̀. àbíyàn rẹ̀ gbèyè sẹ́ ṣe àbíyàn rẹ̀ gbèyè sẹ́ ṣe àfọmọ wíṣẹ́ òun yẹn ń ṣe gan àmọ́ wíṣẹ́ òun yẹn ń ṣe gan ẹ̀tẹ̀ kó ṣìlànà yẹn máa lọ àmọ́ òun yẹn ń ṣe ilé ayé olú ẹ̀ gan àtijọ́ yìí mo ti pàdé yìí mo ti mọ̀ pé wàhálà ni mo pàdé ẹ kó ṣì yẹn máa lọ mo ti rẹ́ ni ẹ má ṣe tèmi. èyàn rẹ̀ mẹ́lò wọn rọ́kọ̀rin. mo ti rẹ́ ni ẹ má ṣe tèmi o ẹni orí yẹn á ní òun rọ́kọ̀rin sí lórí. èmi wọn wo ojúlé wa. òṣì náà wò ìranù ni wọ́n wò. ìwà ìmú wa tẹ́lẹ̀ rí mo kàn á ṣe surprise fẹ́lẹ̀ wọ́n fi ẹ̀gbọ́n mi kan bọ ìlú ìbòde wọ́n gbé mọ́tò ká gbé mi wọ́n sọ pé náà mo ní olólùfẹ́ kẹ̀yìn jẹ́ Adéwùmí. kí n tẹ̀ fún yẹn kí mọ́tò yẹn kí n tẹ̀ gbé fún kó tẹ̀ rí yẹn gbù inú ọdún yẹn yìí mo lọ sí lálẹ́ mi lára mọ́tò mi. ẹ má bínú gbogbo yín mi ṣe mí ṣe rí lẹ. gbogbo yẹn sọ eré lọ ti. kò sí wàhálà gbogbo yẹn mi náà sọ eré ni. torí mọ́tò yẹn mo gbé afẹ́fẹ́ mi mo sọ pé ẹ̀nà ìmọ̀ gbé fún kó má dìgbà máa sọ̀rọ̀ mẹ́rin bẹ́ẹ̀ oṣù sọ́run ọlọ́wà bí kankan kọ́kọ́rọ́ mọ́tò náà rẹ̀ mọ́tò àti ìgbà yẹn mo ti gàrí rẹ̀ títà kọ́kọ́rọ́ mọ́tò rẹ̀ yìí. mọ́tò náà àgádágodo nílò la. ó mọ mọ́tò wọn ṣì dé tẹ̀yìn wọn yẹn lẹ àwọn mọ́tò Ferrari dẹ̀ ní ekiri wọn ò ṣe kọ́kọ́ lílá fojú kọ́kọ́ kékeré bá ti kiri náà yìí ní máa ń dún. ìyá fún wa ṣì dé mi ventura. òun gangan àbí yóò ṣe ṣì dé. ọgbọ́n yìí yẹn gbọ́dọ̀ yàtọ̀ àwọn sọ pé ọkàn gidi ni mo jẹ́ àmọ́ òun sì píríjì mo máa ṣe fẹ́ wọn wá jẹun fìbú yẹn o bá dédìí wọn náà o tó mọ ṣí ojú fẹ mẹyìn tó wà ń dìjú fẹ a fi máa lọ ìdí rẹ. kẹlẹsí alójẹ AKANNI we tó kẹlẹsí. alójẹ alọmẹ kẹlẹsí. alójẹ kẹlẹsí. alójẹ AKANNI we tó kẹlẹsí. alójẹ alọmẹ kẹlẹsí. alójẹ kẹlẹsí. alójẹ AKANNI we tó kẹlẹsí. alójẹ alọmẹ kẹlẹsí. surprise. Ouais. Mọ́tò náà tó wọn àbọ̀n tó la fọ mọ́tò náà la. Rí mọ́tò. Mọ́tò. La fọ mọ́tò rẹ̀. Chai! ṣé mọ́tò ló ní ìka mi ò lè wọ̀ ni ṣé bèbí ni mí ni bèbí oníke ni mí ni kí ló lè. mọ́tò yẹn ó gbé bọ̀ lóyìnbó mi wọn náà máa ta ẹmọ lóko máa gbé. Chai! yẹ́n ti gbé kọ́kọ́rọ́ jáde mo ti mọ̀ pé ẹ̀ ní làákàyè ṣé mọ́tò ń lo kọ́kọ́rọ́ yẹn ń gbé jáde mọ́tò ń lo kọ́kọ́rọ́ yẹn ti gbé kọ́kọ́rọ́ jáde mo ti mọ̀ pé ìranù lẹ má ṣe ṣé mọ́tò ló lè mọ́tò ló lè yẹ mo pàdé wọn. Adéwùmí odidi mọ́tò iyebíye Ferrari dẹni ekiri ni mo gbé ẹfẹ lọ. kọ́kọ́rọ́ yẹn gbé jáde bí sámàkì sí iná mọ́tò yẹn. ibo bóyá lóde kiri jẹ́ ọ̀nà gẹ́gẹ́ lọ́pọ̀ náà mọ́tò ní ọ̀nà kọ́kọ́ púpọ̀ orí yìí tó fi gáàdì. ọmọkùnrin yìí ọpọlọ àbọ̀ náà. ọ̀nà lẹ́yìn tó gbà lọ ìtò ìkéde mo ti gbà. olóògbọ̀nà lè tẹ̀mí fàmílì ẹ̀ wọn ló fún máa kó. ẹ ṣeun. wọ́n mọ bí yẹn pẹ̀lú ilé tó wọ̀ lọ́hùn. mọ́tò iyebíye ó sì gbà bàjẹ́. sọ́dọ̀ irú ọmọbìnrin pẹ̀lú ilé tó wọ̀ lọ́hùn. mọ́tò kékeré náà dé plus ni yóò kà sí bí wọ́n máa gbé mọ̀mọ́ rẹ̀ àbí ìyá àbá rẹ̀ síbi lòun òun ẹgbẹ́ bàtà yìí bí bọ́ sí kókó chínkàn. ọ̀rọ̀ ẹ̀mọ́ obìnrin yóò mọ iyì o. kí wọ́n tó máa ṣe tàbí máa tẹ́ ọmọbìnrin ọ̀hún o. vraiment Ferrari dẹ̀ ní kiri.